So, ile ti amu wa fun yin, ohun na ni ibi ti arapirin Tapan Governor, Gomina Ipinle Osun, Akinboss bo ti se aye idagbere yin oku baba to bi won lomo. A de ni opoloko se to turn out fun won, ani awon alafa, ani olorin Bisule Alawo Malaika, ani ore won ti mo ti mo iya Ibadan sne, Fetí Abalogun. Opolopo awon eniyan lo ti a to se jade si Twitter lati wa ba won se joyo yin. Ma amala dije mi mu po jaburata e de mo ko ba won se nje won ni se won ko ti apola so mo fi sa won je mo e de pa mala ni won ma gbe awo ma gbe fun ni won fi sa ni ani president Tampa no oga lati in fact total lockdown ni won fi se awon lo ni ko won fi total lockdown won ba won se won fi do won je ki a mo bi o se dara to pe ki a dide fun awa e mo pe ta ba dide fun awa na no ni pe a je je lodo Aba ni kama yara wa sito kukindu. Shiro da bi kanifa ni pon shishye. Ayye da kiwe ni. Mwi wa demola. Ojo pagogo. Waso. A lot of them. Pati pata ni wong. Ya ya sija da tuwa. Kisele piti kwe ni. Aki bosa mwa ni pe. Kwa zi bi oku ni yoma shi da gba ko. E ni to lo ko shi ni. Ke pe kire re to fi lo. E di we ti e fri. To mi di jaba ono ji ni wong. Ni to ino ono. Ne mo wa fila ti koni. Ni fo tivi. Biki e ni mo bryo shi no. Mwa ni pe. Choking on you, okay, okay. I see. I'm going to click, like, subscribe, support one. Back on, I'm going to let super sticker one. Super sticker, you don't want to take back. Let's leave you support. Malaika kombe asara ilu nje ko ni se meji ju gbogbe mi yan lo alejo ti mo ni le lo ni olohun oba mighty je ko wa le wa ki gbogbo wa lojo to ba de olohun Ayo la bo ma ni ba ma ro ni ba